min badwi wa dirati likulli aflatin libasi gbogbo de kokan lo la so teyan ma wo lo be annasu linasi mo ki baba wa agba baba wa oni mimo pupo ni baba wa tonto wi min badwi wa dirati olo mo sa jari pe badun li badin wa yillam yashuru kadam wa lo mumi baun ayyakum allah lo mumi sa mo kokoro tele annasu linasi mo ki baba wa agba aso gba oro adamallahu ayat olo ni fa pada si aburan ti amin mo wa ki baba wa o kan mi la gbe fun agbe fo kan mi lara allah niabatan li sheikh ayun balishu mo ki baba yin bo lesu olomosa jari yin pe amen ki awon stars won ki afa jowa jalabi mo ki ategun asiko yi o se kini o lagbara pupo o lagbara pupo acb bayi lo o lagbara pupo bayi annasu linasi intelo mi fi man kabuku ni pe eni tolorun ba ti ki to ba ti ki wa kabuku allah mi badwi wa dirati nkan ti o yi opolopo awon eyan ni pe se ri orire yi won ma nkiu ni bi mo se wa yi mo meni to wa ntaju mi lo mo meni ta jo wa ni safu mo si mo awon to wa leyin mi mi badwi wa dirati nti wa lo discover ni pe se bi to wa yan se olohun dayan lohun be yo pada kan awo odun afa kan ati se kini kan ni si pe khalif to rof ya were kan won yan trend e gbogbo en to ba ti fi were trend won ni oni pada trend mo laye to fi ku mi body wi wa dirati mo ki alfa agba sheikh ridwanullah aduma adamallahu ayatakum olohun ke won allah olohun ke won beta ni tolo mo fun yan laye oto ni wabiya oto ni tolabiya ogbo ayyakumullah wabiya won ma biyan ma ni tolabiya o le fa se jeri mi badwi wa dirtin gbogbo eni tin kan re ba wa je wabiya laye yo yato si tegbe badun li badi olohun ni je la para si aburu amin wala qur'anu azim amin o ki alfa wa agba bulbul zaman bulbul zaman gbagbe o so ga bulbul zaman yi atawa ba dun mo yi so mo ko safu le mi na wa ama olodun ti ni kan yorun ju mi lo o sha allah no annasu linasi sori emi mo se wa yi mi kin ba yan fa wala mi de kin tenu bo oro loro ama mo ti srobo mi lara wa se kini mi badwi wa dirati mo kí yín púpọ̀ ṣé ẹ mọ̀ pé n tó lágbára jù ó ní kéèyàn sọ pé ẹnì yìí ọlọ́run gbé fún no ó lágbára náà bàbá wa ń kà ṣá wa mọ àwọn yàrá táwa ń ta ni mo kí bàbá wa gbà sàwùtí àrẹwà orin wọn ni ò jẹ́ kí n relent wọn ni tọ́ba sọ fáwọn pé káwọn dúró ni ẹni tó ní káwọn dúró yẹn táwọn bá ti dúró ni àwọn ò ní wà sọ́la àwọn kan náà ní kémi náà dúró pé wàhálà mi pọ̀ pé bàbá mi ṣàfà àmọ́ nígbà tí mo gbọ́ dáwọlọ́hà yẹtọ àwọn àrídùnú èèyàn ni mo fi ọ̀rọ̀ yín ṣe dédé alfa agba khawarizmi anìlì ìnsáni wọn lọ bẹ́ẹ̀ lọ́wọ́ khawarizmi nípa èèyàn ìzákanàlì ìnsánu zákàlákìfà wàwánu wọn ni tá a bá rí èèyàn tó ní ìwà ká tó lè mọ èèyàn gidi a bá wà 1000 láàrin wọn ni tá a bá rí èèyàn tó ní ìwà dáadáa ká kọ 1 fún wa izakana li insanu za jamali faudifa ila sifuru fawa teni wani taba wa ri eni yen bo se niwa yen olohun tun wa ni ko ni ewa ari dunu eniwa e tun ni ewa emi o ki se tajusu sode olohun ode kan to ni ri mi be to ba ti pe mi ni wa tori mo mo pa wa lori kiu ni gbogbo wa ni won kajo fun n to ba wo e ko fowo ajo e se o ba fi gbe bago o ba fi jakara o ba fi invest àmọ́ gbogbo wa kò sí kálukú aláṣí ń bọ̀ wá sọ́là mẹ́ẹ̀ àmọ́ lo tiẹ̀ dáadáa tó yọ̀ ọ́la. wàyíṣà kan náà sá máa lè
I don't fall the fancy for an only for 100 tabawari eniye to ni owo ko se po ni lasa o le na ari dunu injo mo lu di mi won na oje mi olode gan lo o ni wa o tun wa le wa afa tun wa lowo tun le na 400 eyo kan to wa pare e ni pe won ni pe ti eyan ba wa je eyan to ni bibi na sabi on la fi le ka pe eyan ni baba ari dunu lo tun fi wa kun wa kun lo tun fi wa kun wa kun oba to fun ile wa lo tun fi wa kun